has to be restructured. Whether it is the restructuring that gives more powers to states or a return to the regional arrangement of the past, or the restructuring that allows parts of the country that want to go and stand as independent nation, whatever that restructuring means, we must not run away from it. And our position as bishop, and I must say now, I'm carrying you along as a diocese, is that if we continue to pretend that all is well, we will keep bleeding profusely, and very soon there might be nothing called Nigeria. Instead of our killing ourselves under the pretext of remaining one indivisible nation, some people say Nigeria's unity is non-negotiable. I want to see how it is negotiable. This thing is like marriage. You don't force two people to get married. We have been forced into a marriage that is hurting us. And every day we are dying and pretending to be one. Please, instead of our killing ourselves, and there will be no Nigeria left, let us come to a round table like this. Bring Nigeria as a cake. Bring one big knife and share the cake. Share the cake. Share the cake. Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Yeah. Okay, how would the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. A very good morning and a welcome to Saturday broadcast. I say good morning and welcome on board. Today's date is the 22nd day of August 2020. The time is coming up to exactly 9:51 a.m. here in London.
as we are just about to start this very powerful broadcast, a broadcast that will change the lives of millions of people, a broadcast that will send signal to the international community and the global world that we have some people that are ready to take what belongs to them peacefully. We want to send a message to the international community right from United Kingdom and across the globe, working in conjunction with every partner that you might think of, especially those that believe that the 1914 amalgamation is a fraud. My name is Olayomi Koiki. Mo kí gbogbo yín ní àárọ̀ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Níbikíbi tí ẹ bá ti ń wo broadcast, whether you are watching it live or you're going to be watching it later, it doesn't make any difference, but this broadcast is sending a powerful message to the international community that the time has arrived and the time is now, not tomorrow. The time for us to be given what belongs to us without any bloodshed. The Yoruba self-determination is non-negotiable, and we will get this out of the contraction called Nigeria. But before we start the broadcast, let us just get ourselves prepared, as we are just about to embark on something that millions of people are thinking might not come true. But we are telling you, Nigeria that you love so much, Nigeria that you think is so big, Nigeria that so millions of people have died for negligence of that country because of the way it has been run. But before we go further, let's just listen to these before we start the broadcast. The Yoruba-speaking tribe of Nigeria has been accepted as the 45th member of the Unrepresented Nations and Peoples Organization. Leader of the Yoruba World Congress, Professor Banji Akintoye, says the membership represents a very important step in the collective quest of well-meaning Yoruba people to achieve the goal of dignity and self-determination. It is my great pleasure and pride to inform you that the Yoruba nation has been admitted to the membership of UNPO. UNPO means Unrepresented Nations and Peoples Organization, with its headquarters in The Hague. The UNPO has expressed their gladness to welcome the Yoruba nation as a new member of UNPO, and they are looking forward to working with us. It is important because it is a great stride, and it represents a very important step in our collective quest to achieve the goal of dignity in the country in which we live, and also to achieve the goal of self-determination for our nation. Our Yoruba nation now has a voice on the international stage via the machinery of the UNPO, which maintains a permanent presence before the United Nations and before other international agencies like the European Union, the African Union, the United States government, and the governments of various other countries across the world. And I say once again, a very good morning and welcome to this broadcast. And to buy breakfast, I will expect you to have something next to you to nibble. If you have not had anything in the mouth, I will expect you to have a cup of tea, a drinking water, because it might get hot along the line. My name has not changed. I'm a very proud Yoruba man, and the role of what I am doing is to make sure that we bring the awareness. Awareness whether they believe in one Nigeria or not. We will make sure that we give them fact and figures that 90 million people is in abject poverty, of a country that is the 6th largest crude oil producer. 1,202 Christians have been killed from the beginning of this year alone. 11,000 have been killed since 2015. Boko Haram has now become something that travels into a community and town, kidnap people, rape them,
kill those that they need to kill. Are you aware that the death that has taken place inside location 9, as we call it, also known as Nigeria, has not just only stopped people from moving forward, it has also killed dreams, lack of education, no security, no good health care, no water. None of these is working. And I'll play one more video for the benefit of those of you, just to always remind us that if we do not act now and stop these, we are literally telling the next generation to take the baton, and that means we have failed. And I don't want to be part of those that have failed this generation that we are talking about. We want to stop it now, and we will all work together simultaneously without our even within our differences. Even those that still think that restructuring will work will end up coming back and tell us that they will work with us, because that is the only way out, by saying self-determination can only solve the problem in Nigeria. We have more than 92 different groups, and their job and their role is to make sure that Nigeria get a full stop with that non-negotiable from the government, international community, that we want a total freedom and nothing more, nothing less. A very good morning and welcome on board. Oh yes, Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni ọlọ́dún tó mọ àrè ádìyímú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ sí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà?
àkísà ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́ kí a má ta ara wa dànù kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀ kí a dira wa mú nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ àti òjòlá wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe Yorùbá ní àpọ́nlé bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù ojíire adọ̀bálẹ̀ gbaraja a kí àwọn òbí rẹ̀ bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí a fi orókún méjèèjì kúnlẹ̀ a kí àwọn òbí rẹ̀ àṣà tí ó wuyì ní àṣà wa ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa ẹ jẹ́ kí a fi inú kan ṣe ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀ kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ àṣẹ kí ó rí ìjà Ṣànpọ̀nná ẹ pé àṣẹ àṣẹ kí ó rí ti Ọbàtálá ẹ pé àṣẹ àṣẹ kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ àṣẹ ẹ jẹ́ ká fi inú kan ṣe ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù Odùduwà Republic á dúró òmìnira adé. orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù Odùduwà Republic á dúró òmìnira adé. Yes, and then we are just about to embark. We're going to start by opening the broadcast officially now. As you can see, the flyers that have been produced, I'll be telling you more about all that. This morning, we're discussing about the rally. Whatever you are not sure of, we will try as much as possible to explain to you. Good morning, that grill barbecue here in United Kingdom. And tó bá ní kò kàn wọ́n tó ń wò pé in tán sọ yẹn kí ló ń sọ kò kàn wọ́n Ọlọ́run má jẹ́ kó kùn ẹ́ torí pé wọ́n ní ẹni tí ìjà ọba ló ń pè rẹ̀ lọ́kùnrin àwa ti gbójú síta báyìí kò sí tó máa fi wá ṣe ẹ máa wíṣì ni a máa wùn yín lọ́kàn ni a máa wùn yín lọ́kàn pé kẹ́ni yẹn kó má dìde láàárọ̀ ọjọ́ kejì a máa wùn yín lọ́kàn bẹ́ẹ̀ ni èmi ni mò ń sọ bẹ́ẹ̀ Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ a dẹ̀ máa gbéṣẹ́ yìí a máa parí ẹ̀ délẹ̀ Oòduà yìí a máa gbà whether they like it or not ẹni tó bá like ẹ̀ kó lọ forí kan lúmọ̀rọ̀ kó kú dànù ẹni tó bá fẹ́ dìlé wa tá à ní rọ́nà kọjá kí àwọn alálẹ̀ kan mú kúrò lọ́nà. We are not joking. The lives of millions of Yorubas and the humanity of those that have been suppressed inside that Nigeria, we will end that very soon. We will have our own powerful military force by the time we embark and have our own free. Kò ní ṣe ọlọ́pàá tó máa nà yín lórí títì ọlọ́pàá Nàìjíríà tó máa nà ẹ́ iná irú ilé ayé kọ́ nìyẹn ìwọ rí ibi tọ́lọ́pàá ti ń nàyàn jàkàjàkà lamẹ́ríkà ni ìwọ rí ibi tọ́lọ́pàá ti ń nàyàn jàkàjàkà ní UK ó ṣe jẹ́nu location 419 lọ́lọ́pàá ti máa ń nà yín bó ṣe wù wọ́n ìyá ní àní ní àwọn tó ń pè ní agbèrò ó ní láti máa ṣe ọmọ ọ̀tá fún ọmọ politician kan nígbà tí wọn náà bá wọ òkè tó lè gba credit facilities láti ra mọ́tò kí ló wá ń tẹ̀lé politician tó lọ ń sunwájú ilé ẹ̀fún láràárọ̀ ó ní láti ṣàgbèrò ìlú tá a fẹ́ gbé jáde nísìn ìlú tó máa rọrùn fún gbogbo aláyé ni
bó ṣe rọrùn fáwọn tó ní láti máa sáré kiri à ń lọ Oman à ń lọ Egypt à ń lọ káàkiri òun wá visa ìlú òyìnbó ò ní nídìí gbogbo yẹn mọ́ òyìnbó ló máa wá sílùú tiwa tá máa sọ fún wọn pé iṣẹ́ báyìí la fẹ́ kẹ́ bá wa ṣe ìyí táwa fi ń sáré káàkiri tá fi lọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ wọn bí oko ẹrú ẹni tí gbé nílùú òyìnbó ò bá gbé níbẹ̀ fún ọdún kan ìyà ní gbogbo wa ń jẹ. No matter how qualified you are still a second-class citizen even with your American passport. Let us start the broadcast officially. I welcome those on Instagram. A lot of people might say, are you sure this thing, àwọn kan ìmọ̀ pé òyìnbó lọ́mọ máa sọ. It has been done before. We are not going to be the first country in the world to break away from a nasty contraction called Nigeria. Àwa ní kọ́kọ́ la máa jẹ́. We are just about to come out of Nigeria peacefully. Iṣẹ́ wa fúnlẹ̀ wá orílẹ̀-èdè wa tàgbéga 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 fàyè rí ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́. Jẹ́ ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ àwa la máa jẹ́ ìmọ́lẹ̀ gbogbo ìntọ́ fi ń ra wa mọ́lẹ̀ tí a fi ń sá káàkiri all over the world looking for survivor. Everybody wants to survive. Everybody. Don't be deceived. Ẹni tó bá fẹ́ gba visa lẹ́ni òun náà fi lọ survive ni ìtọ́ bá rí visa fún move ìtọ́ bá rí visa gbà òun náà fẹ́ wá ìlú kan tó ṣàmà lọ tí láyé máa rọrùn fún kódà ẹlòmíì fẹ́ lọ gbé ní Benin Republic but at least life will be better for them. So why must we continue with that contraction? Why must we be inside Nigeria? Why must we be with the Fulanis? Why? Do we have every reason to be with them? No. We're going to be reviewing a lot of things this morning, but the focus is on the 1st of October rally, the Yoruba Self-Determination Rally, 1914 amalgamation, determine the validity now. Who signed it? A fẹ́ review ẹ̀. Àwọn wo ló tọwọ́ bọ̀? Who is behind it? We want to know. We're asking those questions. We need the first three people to lead us in the prayer as usual. If you know the number to call, can you please call the number and lead us into the spiritual realm of these? People might be wondering every time that why do we pray? Why do you need to pray? Prayer has been something that we have done. No. We're not praying anymore for that nasty contraction you call Nigeria. À ń gbàdúrà nísìn fún ilẹ̀ òmìnira tuntun tá a ṣe fẹ́ gbà. A máa yà yín lẹ́nu pé ẹlòmíì ní kíní ó máa le koko sórí Elédùmarè, whether it's called Jesus, Anobi, Muhammad, whatever name is called, it's called different names globally. But one thing they know is this has been completed on the spiritual realm. What we are just doing now is the physical realm to tell the world that we want to live. We're not fighting anybody. We don't need to fight anybody. We are not interested to fight. We have aníṣẹ́ tó pọ̀ tá a fi ṣe +4475 94050 I am monitoring all the platforms. We are running on more than 6 different platforms, and I need to also connect the Twitch. And I hope sometime that does not stop the broadcast, but it should be all right. Twitch is what the one that àwọn ọmọ wa tó máa fi play game. Nígbà tí kan bá rí fídíò nígbà eléyìí tó wá lórí Twitch a lọ bèrè lọ́wọ́ yẹ pé what is Yoruba? Let's go straight to our caller, our powerful sister.
ẹ kúrò nínú ibi tí ẹgbẹ́ra ńlẹ̀ ó yá. Jehovah. Mímọ́. Jésù. Mímọ́. Kristi. Michael mímọ́. Aláṣẹ láyé aláṣẹ lọ́run. Àpáta ìgbàgbọ́ wa gbẹ̀yìngà lówùúrọ̀ ìyá yìí lóògùn ẹgbà ọpẹ́ wa o. Àmín. Agbẹ̀yìngà ẹgbà yìí wa. Àmín. Akọ́dà àṣẹ̀dá, olùmọ̀ràn, olùbádàrò, olùgbéga, olùbùkún, olùlànà, olùṣẹ́gun, olùdáǹdè, olùtúsílẹ̀ agbẹ̀yìngà. Agbẹ̀yìngà fún àwẹ̀ tí gbogbo àgbáyé gbà lánàá. A dẹ̀ dúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run rìn láàrin wa. Dúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ yín. Torí pé ẹ̀yin Ọlọ́run yóò parí iṣẹ́ náà sí àyà gbẹ̀yìngà ẹgbà ọpẹ́ wa o. Ayérayé náà àwọn ọ̀rọ̀ ẹgbà yín wa. Bàbá gbogbo ẹ̀ṣẹ̀ tó léwu tá a ti dá tó lè máa mójú ògo yín bínú lọ́rọ̀ lérò níṣe níhùwà sí wa ni bàbá ẹ dáríjì o. Gbogbo àjogún ẹ̀ṣẹ̀ gbogbo ẹlẹ́dẹ̀ dáríjì. Ẹlẹ́dàá ọ̀ràn ayé a béèrè fún agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́ rẹ tí yóò tọ́ wa sọ́nà nínú ìrìn àjò yìí. Bàbá ẹlẹ́dẹ̀ gbé wọ̀ wá o. Ẹlẹ́dàá ọ̀ràn wa ayé àwa fi ilẹ̀ Odùduwà lé yín lọ́wọ́. Ẹ̀yin lọ́ba tó pọ̀ nípa àti agbára. Ẹ̀yin lọ́ba tó ṣẹ̀dá wa. Bàbá Ọlọ́run olùṣẹ̀dá wa a gbé ọ́ ní kùtùkùtù òwúrọ̀ ẹ̀. Ẹlẹ́dàá ọ̀run ayé ẹ wá gbọ́ ohùn wa o. Bàbá ilẹ̀ Odùduwà dọwọ́ rẹ̀. Ẹlẹ́dàá wá gbèjà wa jà. Ìwọ lọ́ba olùgbèjà, ìwọ lọ́ba tí ń gbèjà àwọn aláìní bàbá. Ìwọ olùgbèjà ẹni tí ò lẹ́nìkan. Ìwọ lọ́ba tó fi agbára mú alágbára tó fẹ́ fi agbára mú ni. Bàbá képe olówùúrọ̀ kùtùkùtù òwúrọ̀ yìí. Gbogbo àwọn alágbára èyí tó dúró pé àwọn fẹ́ wọ̀nà tá a fẹ́ gbégbà. Tọ́nà àwọn fẹ́ wo bá ṣe àwọn fẹ́ wo alágbára tó fẹ́ gbà wá. Bàbá torí pé a mọ̀ ọ́ ní alágbára tó ju gbogbo alágbára bàbá ó yá dìde nínú agbára ńlá rẹ̀ kó o bẹ̀rẹ̀ sí ní gbèjà wa jà. Ẹlẹ́dàá ọ̀run ayé a fi October 1st lé yín lọ́wọ́ tí ṣe ọjọ́ protest àti rally. Bàbá ẹlẹ́dàá ọ̀run wa ayé torí pé ẹ̀yin ti rí ọjọ́ náà ti mọ bí ọjọ́ náà yóò ṣe lọ. Bàbá ẹlẹ́dàá ọ̀run ayé afẹ́kẹ́ gba gbogbo ògo ní ọjọ́ náà. Tá a bá rí gbogbo iṣẹ́ ibi kí iṣẹ́ ibi tí wọ́n ti ṣe nítorí ọjọ́ náà lónìí lórúkọ Jésù Olúwa ọwọ́ ọ̀tún rẹ̀ tó ṣàgbára ó yá máa fi bà gbogbo ẹ̀ jẹ́. Ẹlẹ́dàá mo ní kó máa fi bà gbogbo ẹ̀ jẹ́ o. Ayérayé tó pọ̀ nípa àti agbára lẹ́ẹ̀kan sí àní October 1st ìdánwò yín tí gbogbo àgbáyé yóò dìde gbogbo ọmọ ilẹ̀ Odùduwà níbi tí wọ́n wà tí wọ́n dìde láti protest bàbá. Afẹ́kẹ́yìn Ọlọ́run gba ọjọ́ náà. Afẹ́kẹ́yìn gbàkóso ọjọ́ náà bàbá ó yẹ gbàkóso ọjọ́ náà torí pé ìwọ lọba tó mọ gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Ìwọ lọba mọ̀ká tó wí ìwọ lọba mọ̀ká tó sọ. Bàbá ẹlẹ́dàá ọ̀run ayé àní ọjọ́ náà afẹ́kẹ́yìn Ọlọ́run gba gbogbo ògo. Àfẹ́ ìtàjẹ̀sílẹ̀ ẹnì kankan láàrin wa. Ẹlẹ́dàá gba gbogbo ògo lórúkọ Jésù mo ní kó gba gbogbo ògo. Àwa rè níwájú rẹ̀ ẹlẹ́dàá ọ̀run wáyé bàbá agbára tá a fi ṣàṣeyè tá a fi ṣàṣeyege tá a fi dé ilẹ̀ ìlérí wa bàbá lórúkọ Jésù ó yẹ gbé ìwọ̀ wá gbogbo àwọn tí ẹ̀yin Ọlọ́run ń lò láti máa tọ́ wa láti máa kọ́ wa láti máa rìn àjò yìí tẹ́ ẹ fi ṣe aṣíwájú wa bàbá lórúkọ Jésù Olúwa má ṣe jẹ́ kí wọ́n jábọ́ o ẹlẹ́dàá bá wa dì wọ́n mú bàbá ẹlẹ́dàá ọ̀run wọ́n á fi gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Odùduwà lé yín lọ́wọ́ àtàwọn tó mọ̀ òótọ́ àtàwọn tí wọn ò tí ì mọ̀ òótọ́ bàbá lónìí lórúkọ Jésù ó yẹ gbé wọn ó yẹ yí ọlọ́kọ̀ padà àníṣe yí ọlọ́kọ̀ padà kí wọ́n lè mọ̀nà òtítọ́ tí à ń tọ̀ lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kí wọ́n káwọn fúnra wọn kó dúró wípé yes àsìkò ti tó láti gba ẹ̀tọ́ wa fún wa bàbá lórúkọ Jésù ó yẹ ṣe bẹ́ẹ̀ o ẹlẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹlẹ́dàá ọ̀run ayé á fi ọ̀ṣọ́ bàálẹ̀ yín lọ́wọ́ gbogbo ẹ̀mí agídí ẹ̀mí agídí tó wà nínú ẹ̀mí ọkàn líle tó wà nínú ẹ̀ tó dúró nídúró wípé ògòsí tó kàn òun bàbá lónìí lórúkọ Jésù ó yẹ lọ kọlù ó yá ẹ lọ kọlù ẹ lọ fi àṣírí yín hàn ó lè mọ̀ pé ẹ̀yin ni Ọlọ́run bàbá anísẹ́ lórúkọ Jésù gbogbo alẹ́ kan torí pé à ń sọ wípé àfẹ́ àwọn lọ́balọ́ba lórúkọ Jésù mo pa á láṣẹ ni níbi gbogbo tí mo pa àwọn lọ́balọ́ba orílẹ̀-èdè Odùduwà wà pátápátá lórúkọ Jésù mo ní ẹ lọ bẹ̀rẹ̀ sí ní kọlù wọn kọ́ lè máa rí pàṣẹ rẹ bàbá lórúkọ Jésù ẹ bẹ̀rẹ̀ sí ní kọlù wọn kọ́ lè dìde láti ja ìjà yìí lórúkọ Jésù torí pé ìṣọ̀kan la fẹ́ bàbá ìṣọ̀kan rẹ látòdì ọ̀run wá Olúwa ẹlẹ́dàá ó yá fi sí ilẹ̀ orí òfin sí ilẹ̀ Odùduwà lórúkọ Jésù gba àwọn ọmọ Odùduwà pátápátá àwọn ọmọ Odùduwà à ń ké pè ọ́ a nílò ìṣọ̀kan táwọn fi tẹ̀síwájú nínú ìrìn àjò yìí táwọn fi ṣàṣeyege ó yẹ gbé sọ̀kalẹ̀ ó yẹ gbé wọ̀ wá ó yẹ gbé wọ̀ wá gbogbo àwọn ọmọ ilẹ̀ Odùduwà tó jọ́ ọmọ àlè èyí tí wọ́n ń tà wá sóko ẹrú èyí tó nítorí ara tiwọn táwọn ọmọ wọn ṣe yọ̀tọ̀ mi nínú ọlá tó wọ́n ń fìyà jẹ àwọn ọmọ rẹ tó ń fìyà jẹ àwọn ọmọ rẹ iṣẹ́ ọwọ́ rẹ ọjọ́ kẹfà bàbá lórúkọ Jésù mo pa á láṣẹ ó yẹ lọ bẹ̀rẹ̀ sí ní kọlù wọn Olúwa jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní wọnú àìsàn lọ wọ́n bẹ̀rẹ̀ sí ní wọnú ìdè lọ omi ara wọn àtẹ̀jára jẹ́ kó máa gbé wọn dè àwọn tó dẹ̀ ti wà lórí ìlú àìsàn kó wọn gbọ́dọ̀ jẹ́ Olúwa lórúkọ jẹ́ kó tẹ̀ ní àkọlẹ̀ pé gbogbo ẹnikẹ́ni ènìyàn tó bá sọ wípé àdẹ̀rọ̀ náà lọ ní ilẹ̀ Odùduwà lórúkọ Jésù rẹ̀ níbẹ̀
jẹ́ kó dẹni àkọlẹ̀gbẹ̀ lórúkọ Jésù. Tá bá wá rí gbogbo kòtò ibi èyí tí wọ́n ti gbẹ́lẹ̀ against October 1st nítorí wa, tá bá rí pàkúté kí pàkúté tí wọ́n ti dẹ sílẹ̀ lórúkọ Jésù jẹ́ kó máa fún ara wọn kó sí lórúkọ Jésù, jẹ́ kó máa fún ara wọn kó sí. Gbogbo àwọn Haúsá Fúlàní àtàwọn ọmọ àlè ọmọ Oòduà èyí tí wọ́n parapọ̀ láti jà wá lógun lónìí lórúkọ Jésù, ó yẹ dà wọ́n lédèrú bẹ́ẹ̀ ti dà àwọn ènìyàn ní lédèrú ní ọjọ́ wọn nígbà tí wọ́n náà àwọn fẹ́ kọ́ ilé láti wá bá ìwọ Ọlọ́run, ó sì dà wọ́n lédèrú, ó pè wọ́n yẹlẹyẹlẹ lónìí lórúkọ Jésù. Gbogbo àwọn ọ̀tá tó dúró láti máa tà wá lẹ́rú láti máa mú wa lẹ́rú lónìí lórúkọ Jésù, ó yẹ dà wọ́n lédèrú. Ọ̀bọ ẹ̀rọ ara wọn gbọ́dọ̀ jẹra wọn mọ́, Olúwa kọ̀yìn ara wọn síra wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní para wọn, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní para wọn torí pé ìdá kò ní payán kọ̀ lónìí lórúkọ Jésù. Mo jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní para wọn fúnra wọn lórúkọ Jésù, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní para wọn. Iṣẹ́ ibi kíbi iṣẹ́ ibi tí wọ́n ti wá ṣe sílẹ̀, Olúwa ará ọ̀run tó dàpọ̀ mọ́ iná, mo ní kó máa bàjẹ́, ará ọ̀run tó dàpọ̀ mọ́ iná, mo ní kó máa bàjẹ́. Ẹlẹ́dàá máa bá wa lọ, Ẹlẹ́dàá máa ṣàtúkọ̀ wa lórúkọ Jésù ni mo pa láṣẹ. Nígbà tá a bá máa gba ilẹ̀ Oòduà náà, tá a bá máa gba ilẹ̀ òmìnira wa lórúkọ Jésù, má jẹ́ ká fẹ́ ẹnikẹ́ni ṣàwátì o. Gbogbo àwọn tẹ́yìn Ọlọ́run wá ń lò nípasẹ̀ owó, bàbá lórúkọ Jésù, ó yá máa tún agbára wọn ṣe, Ẹlẹ́dàá máa tún agbára wọn ṣe. Gbogbo bí tí wọ́n ti mú máa fi ọ̀pọ̀ rọ́pò fún wọn. Gbogbo àwọn náà tàwọn èèyàn tó tún wá ń dìde tí wọ́n ń jókòó láti máa broadcast nítorí pé kí gbogbo ènìyàn kó lè gbọ́. Bàbá lónìí lórúkọ Jésù, àwọn bíi bàbá Èkìtì, àwọn bàbá Ìlara, gbogbo lórúkọ Jésù mo pa láṣẹ, ààbò rẹ tó dájú lórí wọn o. Má jẹ́ ká wọ ẹnikẹ́ni tì nínú wọn. Okun àti agbára bàbá máa bá mi gbé wọ̀ wọ́n, máa ṣaládé ààbò lórí wọn. Gbogbo ọmọ ilẹ̀ Oòduà, ọmọ akọ ilẹ̀ Oòduà pátápátá dọwọ́ yín, ààbò yín la béèrè fún, ẹjọ́ dájú lórí ayé wa, ààbò yín tó dájú lórí ayé wa lórúkọ Jésù. Mo pa láṣẹ lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tó ṣàtúkọ̀ ìrìn àjò yìí láti lè lọ sí ilẹ̀ òmìnira wa, láti lọ sí ilẹ̀ àlàáfíà wa. Olúwa má jọ jábọ́ o. Ẹ̀yin abiyamọ òde ọ̀run yẹ sọ̀kalẹ̀ kẹ́ ẹ dì wọ́n mú, ẹ̀yin abiyamọ òde ọ̀run yẹ sọ̀kalẹ̀ kẹ́ ẹ gbé wọn pọ̀n, ẹ má jọ jábọ́, má jẹ́ kẹ́nìkan ni wọ́n wá jábọ́. Ẹlẹ́dẹ̀ súre fún wa, Olú ẹlẹ́dẹ̀ ọ̀run ayé, torí pé ayé pé iná síwájú Olúwa gbé àwọn ọ̀tá rẹ̀ run. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Oòduà pátápátá, iná Olúwa mo rán yín sí wọn lónìí, ó yá bẹ̀rẹ̀ sí ní jó wọn run. Ó ní Michael ajagunṣẹ́gun òde ọ̀run, mo gbé ọ sọ̀kalẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí ní máa bẹ́ wọn lórí pẹ̀lú ìdáwọ́ rẹ̀. Ẹlẹ́dàá gbọ́, adúpẹ́ torí pé ẹ ti gbọ́ o, adúpẹ́ torí pé ẹ ti gbà. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you very much. Who is going to give us the Islamic prayer and our own Ìṣẹ̀ṣe? Mori Enibe Oshatola brings the broadcast from a different dimension. A product of what she's telling us is just for us to remember that we were something before something. Into Oshatola sọ ní gbogbo gbà nìyẹn. Ẹ jẹ́ àtún lọ sí orí fọ́nrán kàwé tó wà lórí ibẹ̀. Ẹ bá wa ṣàdúrà ní kọ́mọkọ́mọ ẹgbẹ́ra ńlẹ̀. Okay. Olúwa gbà fún wa, Olúwa tó ti wá o. Àmín. Olúwa dúró tẹ̀yìn tẹ̀ ń ṣètò yìí o. La bismillahirrahmanirrahim. Àmín. La bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Àmín. ربنا سلمنا أنفسنا آمين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. آمين. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. ربنا اكتب أن العذاب إن المؤمنون. آمين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. آمين. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا على الظالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين. Inshallah. I always say on this broadcast, and just like any other platform, our fight is not against any religion, and I want us to always remember this. Bẹ́ẹ̀sì kankan já o, ẹ jẹ́ kí ó yé wa kétékété o, ẹ jẹ́ kí a máa gbé kí ó yé wa, torí ẹni tó bá pè má torí pé ìwọ àti pásítọ̀ ẹ ti jọ ní problem ó wá gbé yẹn wá sórí afẹ́fẹ́ o, ní tolerate àdẹ̀dẹ̀ fún ẹ láyé yẹn. Má torí pé ìwọ àti ìmáàmù kan tẹ́ ti jọ dàwó papọ̀
tí àwọ̀ sí níbẹ̀ ó wá fẹ́ fi torí yẹn pé mọ́ṣáláṣí yẹn kò ní ṣe kinní kan, irọ́ ló pa, àní fún ẹ láyè yẹn kò ń ṣe lórí platform yìí. wàá lọ dá platform tiẹ̀ sílẹ̀ wàá máa sọ yẹn. ìjà òmìnira là ń jà níbí báyìí, àdẹ̀ bẹ́ẹ̀ sì kankan jà. àmọ́ à á pe àwọn pásítọ̀ wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí, gbogbo wọn pátápátá ni mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí, torí mo mọ̀ pé wọ́n ń gbọ́ wa, àti kékeré àtàgbàlagbà nù wọn, gbogbo fún yín mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí. mo fi reverend tó ń gbọ́ mi, they are watching. tẹ́ ẹ̀ bá wo tèmi ẹ ti wo tẹ lòmíì, tẹ́ ẹ̀ bá wo tẹ lòmíì ẹ ti gbọ́ níbì kan pé wọ́n ti ń sọ̀rọ̀ Oòduà. àwa ń bẹ̀ yín ni gbogbo ẹ̀yin pásítọ̀, mò ń fi báíbù tí gbogbo yín tẹ́ fi ń bá wa sọ̀rọ̀, àwa ọmọ yín, èmi fi ń bẹ̀ yín láàárọ̀ yìí. mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi porúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé ńgbà tí bá ti pe pastor, mo ti pe bishop, gbogbo yín ni à ń bá sọ̀rọ̀. We are pleading with every one of you using the same Bible to come in our problem that we are facing now, to come out of the contraction you call Nigeria. We understand some of you, your position have been maybe just like so many people as well. I've always believed in that contraction. But now, from the 1914 amalgamation, we know that Nigeria is a fraud. And it is going to be the best thing in the life of any pastor to come out truthfully and stand with us. We want to see as many pastors to also lead the rally across the world. Níbikíbi tẹ́ bá wà. À ń fi ọlá Bible bí ẹ fi ń bá wa sọ̀rọ̀ ní Sunday àti ní ọjọ́kọjọ́. Ẹlòmíà máa sọ pé ìtẹ́jókòó síbẹ̀ yẹn tẹ́ ń sọ̀rọ̀ ẹgbẹ́nu dákẹ́. À ń sọ fún yín pé wọ́n máa ti pa Christian 1,202 Christian ló ti pa nínú ọdún yìí nìkan. Èyí tí a mọ̀ nìyẹn. Ṣé ẹ wò wá ràn ni? Èmi bí àwọn pásítọ̀ ni tí mò ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín, ẹ bá wa dá sí. Ẹ má fi wá sílẹ̀ àyàn ọmọ yín. Bẹ́ẹ̀ ṣe ń fún wa ní àdúrà lẹ́yìn, ẹ jẹ́ ká máa gbọ́hùn yín náà, ẹ máa pè sórí ètò. Kí là ń bẹ̀rù fún? Ṣèbí Ọlọ́run náà lánàá máa ń bẹ̀rù. Ṣàtúwá ń bẹ̀rù ọmọ ẹ̀dá ènìyàn ni. Are we now get to a state that everybody is now scared of that contraction government that we have at the moment? Tẹ́ bá ń bẹ̀rù ìjọba, ṣe tún bẹ̀rù Ọlọ́run náà ni. Ṣèbí Ọlọ́run ló rán yín ṣẹ́. Ta la wá ń bẹ̀rù? Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi ọlá gbogbo ohun tí ó wà nínú Bible yìí tẹ́ fi ń bá wa sọ̀rọ̀ ní ojoojúmọ́. Àwa náà ń fi ọlá a fi ń bẹ̀ yín nísìn, a fi kọ́ yín lọ́rùn. Mo fi Holy Bible yìí mo fi kọ́ gbogbo pastor tó bá ti gbọ́ ọ̀rọ̀ Oòduà tó ò dá sí, mo fi kọ́ ẹ lọ́rùn. Ó kù wà kókó Ọlọ́run. Gbogbo pastor tó bá ti lè gbọ́ ọ̀rọ̀ Oòduà, àfi tó bá ti gbọ́ sétí, tó bá ti gbọ́ sétí tó ò dá sí, a ti fi Bible yìí a fi kọ́ ẹ lọ́rùn. Ìwà àtọ́lọ́run ló kù sí lọ́wọ́. Èmi ò ní sọ tó máa ṣẹlẹ̀ fún yín, torí pé mo tó bẹ́ẹ̀ láti sọ tó máa ṣẹlẹ̀ fún pastor. But Ọlọ́run tó dá yín tí ẹ fi ń bá wa sọ̀rọ̀, táwọn èèyàn fi ń tẹ̀lé yín nínú ìjọ yín ni, nínú ilé yín ni, nínú worship tẹ̀ ń ṣe ni, tí ẹ wá gbọ́ ọ̀rọ̀ Oòduà tẹ́ ẹ̀ dá sí, Ọlọ́run fúnra rẹ̀ náà á dájọ́ fún yín. Torí pé kí ni ìyà yìí tó gẹ́ ni wọ́n sọ. Ebi ń pa mẹ̀kúnnù, ààrẹ hospital lọ, àrílé wọ̀, ẹni wà ń ta òrílédé sí. Ẹ mọ̀ pé àrílédé sí. A kàn ń pè yín ní láti òkè òkun, ẹ bá a ṣàdúrà, a fẹ́ wálé ilé náà dà, àrílédé sí. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbé níta, tẹ́ jẹ́ pastor, reverend, bishop, tẹ́ ẹ̀ dá sí. Ó má kù yókù tó kù, ó kù yókù ọwọ́ Ọlọ́run. Torí pé kí ni ibi tí wọ́n ń gbé yẹn, kódà kó máa gbé ní Oman as a pastor, ó sì bẹ́tà ju contraction Nigeria lọ. Mo wá fi Bible yìí náà, mo fi kọ́ yín lọ́rùn. In tó bá ti mú ẹ gbọ́, ò bá gbọ́ lórí platform mi, kò bá jẹ́ lórí Gbẹ̀du ló ti gbọ́ ni, lórí Òṣàtọ́lá ló ti gbọ́ ni, màá sì padà sórí, torí gbogbo yín tẹ̀ ń gbọ́ Òṣàtọ́lá ẹ̀ ń contradict ẹ̀ bí ìgbà tẹ́ ẹ pé in tó ń sọ pé ta bá gbọ́ Oòduà tán kò ní sẹ́sìn, irọ́ ni o. A máa ní ẹ̀sìn. Christian sì máa wà nínú Yorùbá nation, Muslim máa wà nínú Yorùbá nation. A máa pọ́n àwọn ìṣẹ̀ṣe wa lé, ìṣẹ̀ṣe tí wọ́n ti contradict tó sọ di deities mọ́ wa lọ́wọ́, tí òyìnbó fi ń gbádùn ẹ̀, àwa náà fi sọ pé kò ń ṣe deities. Ní kí gbogbo ọmọ ọ̀jọ́ yín wá máa lọ ṣẹ̀ṣẹ̀ o, kò sẹ́ni kankan tó ń sọ yẹn, àmọ́ à ń sọ pé ìṣẹ̀ṣe náà làgbà. Mo ṣe ń bọ̀ lórí yẹn. So rally ta fẹ́ ṣe yìí, pastor tó bá gbọ́rọ̀ rally tó dá sí, ó kọ ẹ̀ ó kọ Ọlọ́run. Èmi ni mo kọ́ mo sọ o. Quran
gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní sheikh tẹ́ sì wà láyé, gbogbo imam tó ń gbọ́rọ̀ Oòduà tó jẹ́ pé ọmọ káàárọ̀ òjíire náà lẹ́ fi ń bá sọ̀rọ̀, tẹ́ ń lo kùránì yìí tẹ́ fi ń bá wa sọ̀rọ̀, tẹ́ bá ti gbọ́rọ̀ Oòduà anywhere tó bá kódà táwọn ọmọ ọ̀jọ́ yín bá ti lè sọ sínú broadcast nínú group yín tó kọ̀ fojú rí lásán tó sọ sí ó kú ó lé kùránì yìí, ó lé kùránì lápè, mo fi kọ́ yín lọ́rùn torí pé kí ni ìyà tí à ń jẹ yìí ó tó gẹ́, gbogbo wa dẹ̀ la máa dá sí, kò ń ṣe pé mídíà kan ló ń sọ̀rọ̀, ẹ máa sọ nínú mọ́ṣáláṣí, you will say it because it's not a crime to talk about Odùduwà. Yes, ẹ máa sọ. Àná a lo bàbá wa Sheikh Adam radiyallahu ta'ala ni pé kí láyé, kí ló ń pè láyé, tẹ́ ń bá wa sọ̀rọ̀ lójoojúmọ́, so kẹ́ máa fi prayer Quran pé ká máa kírun lójoojúmọ́, àmọ́ kíyà máa jà àwọn èèyàn kọ́ máa rí ilé ìwòsàn lọ, kọ́ máa rí oúnjẹ jẹ. Gbogbo imam alájì níyí ni o, sheikh níyí ni o, àfáà kékeré ni ẹ ni o, o kò fẹ́ ká wà lókè òkun ká máa send pound sterling wá àti dọ́là kẹ́ máa bá wa fi bẹ Ọlọ́run pé ibi ta ti ń ṣiṣẹ́ yẹn kọ́ máa lè wa kúrò ní afẹ́ wálé ni àdúrà tẹ́ ṣe fún wa ní bíbá ó tó gẹ́, afẹ́ wálé, àdúrà ká wálé ká kúrò ká dé kó wálé yẹn a máa kúrò nínú Nàìjíríà torí a ṣe Nàìjíríà mọ́. Nigeria is a fraud, it's not working. Gbogbo yín pátápátá wọ́n ní kí n fi Quran alukurani bó ṣe wúwo tó tí à ń lò tó ń jẹ́ mo fi kọ́ yín lọ́rùn, ibikíbi tó bá ti gbọ́rọ̀ Oòduà tó dá sí ó kù Quran yẹn lọ́wọ́. Ṣé wá rí gbogbo èèyàn oníṣẹ̀ṣe tẹ dákẹ́ tí à ń pè yín pé kẹ́ dá sí, gbogbo èèyàn oníṣẹ̀ṣe ìwé tí yín lélẹ̀, gbogbo oníṣẹ̀ṣe ni mo bá sọ̀rọ̀, tẹ́ ń gbọ́ intan sọ tẹ́ refuse tẹ́ fi gbéra, ìmí nísìn ó ń wá bá ṣe máa kówó fún wọn tá máa fi ṣe ìjàngbara tí ó mọ̀ pé ìntàfẹ́gbà yìí àǹfààní gbogbo wa ni. A fi àwọn alálẹ̀, mo fi Oòduà tó wà lẹ́yìn mi yìí mo fi kọ́ yín lọ́rùn, Oòduà tí mo dúró sẹ́yìn ẹ̀ yìí mo fi kọ́ yín lọ́rùn. Àfi tó bá jẹ́ pé ìntàwà ń sọ irọ́ là ń pa, tó bá jẹ́ pé òtítọ́ làwa dúró lé tẹ́yìn náà dẹ̀ gbọ́ tẹ́ ẹ̀ dá sí, mo fi gbogbo in tó ń jẹ́ òòṣà ní gbogbo orígun mẹ́rin gbogbo àgbáyé mo fi kọ́ yín lọ́rùn tẹ́ ẹ̀ bá dá sí. Gbogbo òòṣà tí ó wà nílẹ̀ àgbáyé, tó bá rò pé Nàìjíríà nìkan òòṣà wà káàkiri, ó wà ní UK bíbà, ìbílẹ̀ ajé kan ló gbé sí London, òrùpẹ̀lẹ̀ ajé nìkan ló wà, ó ń bẹ káàkiri. Mo wá fi gbogbo òòṣà yẹn àfi kọ́ yín lọ́rùn nítorí pé kí ni mẹ̀kúnnù tó ń jìyà kò tẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá nìkan, àmọ́ ìran Yorùbá tó ń jìyà tẹ́ ẹ̀ ń rí tẹ́ ẹ̀ ṣe nǹkan kan sí tẹ́ ẹ̀ dá sí, Elédùà á dán yín lóhùn láìpẹ́ láì jìnà, confam ni. I say very good morning. Go get water. It's gonna get hot in here. Very, very hot. We're gonna talk about the peaceful rally. Gbogbo ẹni tó bá máa lọ fún rally yẹn, especially in Nigeria, ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Especially in Nigeria, and I want us to listen carefully. Torí pé interface kò ń ṣèjà kò ń ṣe gídígbò, kẹ́ gbọ́ wa dáadáa, kò ń ṣe ìjà kò dẹ̀ ń ṣe gídígbò. Gídígbò kọ́ la máa fi gbà á, àmọ́ à sọ fún wọn pé ọmọ ọkọ ni wá, tó bá bá wa níbẹ̀ àwa náà dúró tọkàntọkàn. Nǹkan dẹ̀ ń bẹ níbi tó wà, kò kúrò níbi tó wà o. Tó bá rò pé nǹkan ti kúrò níbi tó wà, kò kúrò, it's still there and it will continue to be there. Ilé ayé ò lè tán, àwọn èèyàn náà ló ń lọ, a máa lọ ni, àmọ́ lásìkò yìí a máa gba ilẹ̀ tó jẹ́ tiwa without no bloodshed. Àmọ́ I always say it, freedom without blood is going to be rare. Àmọ́ ká sì máa sọ àmọ́ yẹn ni. Let's go straight. We have a caller. Ẹ káàárọ̀, and this is a direct call. Ẹ káàárọ̀ bàbá. Ẹ pè wá lórí WhatsApp ní abẹ́ẹ̀ ní WhatsApp, ó wà cheaper fún yín. Okay, ṣé ẹ fi ṣe WhatsApp group àdé? Kò ń ṣe WhatsApp group, private number mi ni, tẹ́ bá ti save orúkọ mi agbèjáde as WhatsApp, kò ń ṣe group. Orúkọ tèmi, nọ́mbà tèmi ni, kò ń ṣe group.
so ẹ lè pè padà ó wà cheaper fún yín. ọgbà tó wà lórí tó sọ̀rọ̀ lórí kílé ìmọ̀ pépà sọ̀rọ̀ fún àdíà bá ṣe lè ṣe ọ̀rọ̀ tó ayé tó rọ̀ wá lọ́rùn ni. bọ̀bọ̀ ò lẹ fẹ́ bá sọ̀rọ̀. ẹ tó wà lórí ètò lórí Facebook yìí lórí Facebook. ẹ̀bẹ́ mi náà lẹ́ ń bá sọ̀rọ̀. ṣé ẹ̀wọ̀n tó ń sọ̀rọ̀ yẹn só yàtọ̀ sí ìtẹ́ fi ń gbọ́ nínú ilé ni ìgbé mi náà ni. ó yàtọ̀ ok bí a mo fi ṣúgà sẹ́nu nìyẹn. Anyway tẹ́ bá fẹ́ máa sọ̀rọ̀ lọ so alright go ahead. ọtí máa sọ ni pé ṣe nílẹ̀ ìdàmí tó bí dandan kí a pariwo ara wa pé a fẹ́ ṣèwọ́de táwọn wèrè olè ìjọba Nàìjíríà tó máa lọ múra lẹ̀ kó máa lọ múra lẹ̀ jùlọ bí wọ́n ṣe múra. mo sọ fún ṣáà rí mi mo sọ pé kọ́ pè pẹ̀lú WhatsApp Nàìjíríà tó ń pè direct. Okay, these are the questions. People are asking, should we announce that there's going to be rally? TPC bá ń ṣe rally tí wọ́n wọ̀ kí n announce it. Why are we so myopic? What are we scared of? Even gan ìgbà military gan kò létò yìí náà. Kí là ń bẹ̀rù fún gangan sef? Kí ni ìbẹ̀rù wa gan? What are we scared of? Oh, wọ́n ní àṣẹ ibi torí wọ́n jókòó London ló ṣe ń sọ bẹ́ẹ̀. Ibi torí wọ́n jókòó sí America ló ṣe ń sọ bẹ́ẹ̀. Ṣé military regime la wà ní? Are we in a military regime? Ṣé àti dé stage yẹn débi pé ẹ̀rù ń bà ọmọ káàárọ̀ òjíire, ẹ̀rù ń bà ará Nàìjíríà láti jáde? Ṣé rí pé then why are we deceiving ourselves? Let us break that shit hole once and for all. Let's break it up. So if you are scared that the country tó ń gbé ẹ̀rù ń bẹ̀, then sí nínú ìlú nìyẹn, ìlú kọ́ ló wà yẹn. You are not in a country. You are literally a slave inside that country. And I have said it, and I'm going to go through it again. The international community, there is a lot of law that protect us. Tí òfin Nàìjíríà bá protect yín, ẹ̀yin fi yẹn sílẹ̀. Ṣé rí àwọn tí wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́, òfin international ó mú wọn. Tí rí ibi tó ti ń arrest governor níta, wàá rí. Tí rí ibi tó ti ń arrest senator níta, wàá rí. Ìtagbédá nìyí tá máa jẹ́ kó mọ̀ pé wọ́n máa fún wọn ní arrest warrant tó máa arrest wọn tó bá ṣe ń dé airport kan nílùú kan wọ́n á sọ fún wọn pé orúkọ wọn wà níta tó fẹ́ múlẹ̀ nítorí pé kí ni crime against humanity has been committed. That's why I go back again before that call came through. Gbogbo ẹni tó fẹ́ jáde fún rally yẹn must be peaceful, extremely peaceful. You come out peacefully. Ní láti bá. And we are not burning a building down. No. We are not stoning the military or the police. But it is the job of each of the governors, Totima Osti, rally to protect the citizen. That is part of the international law. Tí law Nigeria about protecting, law international or protecting. Because as it is now, Nigeria is still under international law. Òfin ìta ó mú ẹni tó wà nínú ilé o, kẹ̀yà gbọ́ kétékété. Òfin ìta omi ẹni tó wà nínú ilé. Ṣé nígbà tí wọ́n fẹ́ jáde ní Kaduna tó fẹ́ protest ṣé wọ́n ẹ̀rù ń bà wọ́n? Ó ṣe jẹ́ ọmọ Yorùbá lẹ̀rù wá ń bà nísìn ṣe rí pé we have a problem. Then why are we deceiving ourselves? Why are we deceiving ourselves? Ẹ fi pé ọlọ́pàá náà gbọ́ nǹkan tá à ń sọ yìí. Àìmọye àwọn ọlọ́pàá tó ń gbọ́ nínú báràkì wọn táwọn náà ń fẹ́ lé ayé tó máa rọrùn fún wọn. Ṣé ń fọlọ́pàá UK wọ́n yàtọ̀ ọlọ́pàá Nàìjíríà kò kọ̀ rí yàtọ̀ so that kẹ́ lè mọ̀ pé contraction lọ́lọ́pàá Nàìjíríà màá kọ́ show yín ní picture kan ṣòfin ìpọ̀lọ́pàá yẹn náà kò fẹ́ better life ìwọ̀n rí báràkà ọlọ́pàá ni ọlọ́pàá tó sanwó fún ló ṣe ń sọ pé wetin you carry lórí títì màá fi picture ọlọ́pàá UK àti ọlọ́pàá Nàìjíríà màá fi wọ̀nyí nísìn àwọ̀ méjèèjì so. Bolowa. Once again, a very good morning and welcome on board. Nigeria Police. Wàá rí pé ìyàtọ̀ ó wà. Let's go back to the call. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ sórí ètò. So ẹ̀mí náà mo tún pè padà. Mo ní ẹgbẹ́ ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀. Mo
wọ́n ní ṣe tí a bá ní abẹ́ protest ní Nàìjíríà méjì mọ̀ pé ìjọba Buhari ìjọba ológun lòun lò títí ẹ̀ kò lo ìjọba alágbádá attitude ẹ̀ bí wọ́n pé ìjọba ológun ló lò because tí o bá lo ìjọba ológun nígbà tí àwọn èèyàn protest ń tàbí tẹ̀ ń kó sọ́jà ẹlẹ́bí lò wọ́n so kó wọn kó respect kéèyàn fi ẹ̀hónú kàn pé kò bá yìí nǹkan ẹ̀dùn ọkàn wa lélẹ̀ so kò lè rẹ́dì láti listen sí everybody náà nǹkan tí bíbí dìbò ọ̀nà tó yàtọ̀ ni pé a ní àwọn alágbára nílẹ̀ Yorùbá tó lè bá wọn kọ ìwé táwọn British àwọn tí wọ́n sọ wá pọ̀ pé ẹ wá nǹkan yìí ti sọ wá jẹ́ èèyàn máa fi tipátipá ní ìfẹ́ èèyàn ni nǹkan yìí ti sọ wá á ṣe nǹkan yìí mọ́ ìyàwó ẹgbẹ́ oníkàlùkù máa lọ tí ẹ̀ka wà lálàáfíà kọ́kọ́ oníkàlùkù balẹ̀ so a ní àwọn alágbára náà Yorùbá náà lè ṣe nǹkan yìí fún wa wọ́n ti bí wọ́n mọ ẹ̀rọ ẹ̀mí wọ́n mọ ìhà tí àwọn alágbára ilẹ̀ Yorùbá kọ sí ọ̀rọ̀ yìí o ṣé ẹ get point mi ṣá. Hello. à ń gbọ́ yín. so èmi ò mọ ìhà tí àwọn alágbára ilẹ̀ Yorùbá tí wọ́n kọ sí nǹkan yìí ó dàbí lójú pé irú bàbá tá à ń wé pé bàbá ló jẹ́ bàbá wa pé mi ò fẹ́ dárúkọ ni o tó jẹ́ bàbá wa tí òun pẹ̀lú ọmọ àwọn tó lè contact tí wọ́n máa lọ sí ọ̀dọ̀ àwọn òyìnbó ìbílẹ̀ wa ó ti lójú ẹ̀ ibo láwọn ń lọ ìjọba láwọn ń lọ sókèlè ẹ̀ tó ń dúró sí ẹ wá kẹwàá kẹwàá bó kálukú máa ló lálàáfíà àbó nígbà tó bá ní wàhálà tó bá dogun kẹtó wá dá sọ̀rọ̀ Okay. So opinion ti fi nìyẹn o. All right. Let me kill that opinion quickly, because a lot of people have said, and we can see the indexes, that this Buhari that you are calling your president, whether the fake or the dead, I don't even know, doesn't matter to me. Ó wà láyé gan, kí láǹfààní ẹ̀, kí ni ìwúlò ẹ̀? Professor Yemi Osinbajo, SAN, àrí wọn lórí fọ́nrán. Wọ́n ń dárúkọ àwọn àgbàlagbà, ṣáwọn àgbàlagbà tí wọ́n rẹ́dì láti gba ntí ó jẹ́ ẹ̀tọ́ fún wa. Ẹ wo ọlọ́pàá tó wà níwájú yín nísìn, ẹ wo ìmúra àwọn ọlọ́pàá méjèèjì, ẹ rí pé ìyàtọ̀ wà. Ilé ayé yìí náà ó fẹ́ wà fún ọlọ́pàá tí ó jẹ́ ti ọwọ́ right mi á wà ní UK, ẹ wo bó ṣe dress, àwọn ibiṣẹ́ ló ń bá kọ́ aṣọ tó ń wọ̀ tó ń fi sí lọ́rùn, so that tẹ aráàlú bá rí àrẹ á ṣe kẹ́kẹ́kẹ́kẹ́. On the rally we're talking about, let's get your views and your opinion. Another caller from the US. Good morning. Morning. How are you, my brother? I'm very good. Welcome on board, sir. All right. So I shouldn't change, Jared. I understand. I know that. Ekaro. Yeah. Number one, respond for last caller. Egberanle. Àtọ́ pé ìjọba ológun níjọba Buhari. Ìjọba bínú mi ní láti dìbò kí ọ̀pọ̀ àbí láti máa káńtà àwọn alẹ́kọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ni. Àbárí point tí ò bá ṣe. Ìjọba ológun ìwò níjọba Buhari. Democracy ni. Ìjọba wèrè, ìjọba tí ò lè fèsì Boko Haram láti bí almost 6 years. Ìjọba ológun nìyẹn. Mali lẹ́lẹ́bẹ̀ẹ́ lásán ẹ̀rí nǹkan tí president wọ́n ṣe láàrin wọn wù. 100 Boko Haram ló mú. Ìjọba àṣàkó tí àlẹ́ ń pe ìjọba olóṣèlókun làwọn yẹn. Bẹ́ẹ̀ni. Good morning. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn tí ò yẹ everybody ni pé Nàìjíríà yẹn is a doom for you. Because ṣe rí tá a bá ní clashes pẹ̀lú anybody, even Ghana lẹ́lẹ́bẹ̀ẹ́ àti Kútọ̀nù lásán, ojú tó wá fi wò wá ni pé àwọn oníranù bẹ́ẹ̀ pé àwọn bunch of bandits láàrin ìlú wọn lè bá wọn fà for 10 years. So ọlọ́mọ yà ní clash pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. Because America ẹgbẹ́ ló ni wọ́n. But ṣe mọ̀ wípé ìbẹ̀rù ìjayà gan fún ọ̀pẹ̀tẹ̀ pé tó bá ti bá èèyàn kan tí ìgbà wò pé òun ò fẹ́ pè Britain, òun ò fẹ́ pè America. Tàbá ní any clash pẹ̀lú any body pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Boko Haram yẹn ṣe gbọ́ mi ṣá. A sì ń gbọ́ kétékété. We don't have any respect kankan. Bàfún. Ẹ wá pè wọ́n níjọba ológun orí burúkú ológun wèrè wọn ní Buhari. Number one nìyẹn. So because a máa ń fi gbogbo nǹkan rẹ torí ìta máa fi máa jára wa láyà. Ẹ̀kíní kan wá ní wọ́n, àkíní ò dé nobody. Wọ́n dẹ̀ ń fún yín lórúkọ nobody. Anybody will be ready to fit. Even tó kó lẹ́lẹ́bẹ̀ẹ́, gbogbo tó lọ lọ́wọ́ pé ṣáwọn ilé. Because of this tí ó mọ̀ wá rí, máa ń tẹ̀ tí wọ́n gan lọ́lẹ̀ ní ọkùnrin yẹn.
Number two, our Baba Konoma inform. Yes, I called you back on caller from US. Only Amadi down Baba. It's good. And I'm sure by now, we're not in Ria or Kota by and Chile. And the Ria, when you look to Shila or Lori everything. Ben. Ben. Tana elagbara. Ben. So the our colonization. Agboye. We need to the youths in Nigeria, location 9 here. Àwọn ọmọdé, àwọn tó wà lórí platform káàkiri, ó káwá gan lára jù wọ́n lọ. They are still there. Don't ṣáṣe lóru, ẹ má bínú ẹ̀yin boys. But that's the fact. So they are still there doing so many things. Báwa ṣe ń pariwo that you are doing program, everybody else is doing program. Kí ni àwọn ọbẹ̀ yẹn gangan ṣe? Àwọn gangan ní kẹ́ lọ tají. See enough people bá dìde ṣe bẹ́ẹ̀ rí ní Egypt, everywhere. United Nations CNN kan wá máa gbé ni. Bẹ́ẹ̀ni. See enough people bá dìde CNN kan wá máa gbé ni. Wàá táwọn diaspora pẹ̀lú bá ṣe ń ṣe wàhálà náà fowó ránṣẹ́ tí wọ́n tó wàhálà ẹ má bínú mi o. I'm telling you as it is. Àwọn kankan ní kẹ́ lọ bá jí kò ń ṣe pé àwọn bàbá kan náà máa ṣe lọ bá UN gbogbo nǹkan la fẹ́ kọ́ sí fún wa. Gbogbo nǹkan la fẹ́ kọ́ sí fún wa. When the location 9 people up, àwọn yóò tún Nàìjíríà yẹn ìyá ọba rẹ̀ ti jẹ́ wọn tó kọ́ máa pè wá lóyìnbó kan pè ó lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ni. Agbára let me let you go. That's my point. Ó fẹ́ lọ kí wọn. Ẹ ṣe gan àdúrà gbà ẹ̀kí tiwa náà mọ kí rally yẹn lè ṣe successfully. Let's play that video that I just prepared. The number is available to call to add your voice, but ẹ jẹ́ ká gbọ́ Buhari díẹ̀ sí nínú interview yìí àmọ́ tó jẹ́ bí a fake ni bí a real ni it doesn't make ìyàtọ̀ kí ni ìyàtọ̀ ẹ̀ àti tó fake àti tó real kí ni ìyàtọ̀. The military to encourage or work harder or strategize their strategy and tactics to deal with the insurgents. This cannot be done without good intelligence. And good intelligence, my understanding and my experiences, having been a soldier before, is cooperation of the local population. These are Boko Haram or whatever they are. They cannot come up to Maiduguri or environs without the local leadership knowing, because traditionally the local leadership is in charge of security in their own respective areas. So with my understanding of our culture, I wonder how Boko Haram survives up to this time. As Commander-in-Chief, I campaigned post 2015 and last year on 3 fundamental issues. Security, because it doesn't make sense. You cannot properly preside over an institution or a country if it is not secure. That we say, I'll read some of the comments. We are live on different platforms and I can monitor all the screen simultaneously. I say good morning and welcome on board. October 1st, 2020, the Yoruba Self-Determination Rally, the 1914 amalgamation determine the validity now. Join all Yoruba for a rally on October 1st, 2020 at the Parliament Square, London. Stand united with all Yoruba against atrocities and the killings of innocent people. Yoruba Self-Determination now. Where? Parliament Square, London, SWP 3 Bravo Delta. The meeting point will be Trafalgar Square, WC2N 5 Delta X-ray, 11 a.m. to 5 p.m. If you need to make any enquiries, the phone number to call is 0203 939 837 120. I repeat that number again, 0203 9837 120. Once again, you can also email info@yorubafirsthouse.org. I repeat that again, info@yorubafirst.org.
Let us tell our friends, let us tell our neighbors, let us tell all the congregation in the church and the mosque, all the different groups. You all have school association. Gbogbo wa la ní school ta lọ ní Nigeria. Tó máa ní kẹ́ wá dáwó, ẹ ṣá dáwó. A máa tún mi kan ṣe ní school. This is the time to pass the message to them that dáwó school kankan mọ́, a fẹ́ dáwó ta máa fi gba ara wa kúrò nínú oko ẹrú. Lára owó náà ni pé ẹ máa bọ̀ ní October 1st. Ẹlòmíì tí ń rò pé a máa béèrè owó nísìn. So ẹlòmíì ọ̀rọ̀ owó ló fẹ́ wá gbọ́. Èlò ló ti ń béèrè lórí platform yẹn. Let us all come out. You can also visit the www.yorubafirsthouse.org. You must wear face masks, please. This is powered by the Yoruba First House. I'll tell you a little bit about them from what I know. Let us determine the validity now. That we are still in this same contraction for over decades. 100 years it has expired. I will tell us a little bit more about that. Again, from what I know, the Yoruba First House are different groups from the Yoruba World Congress, the Afenifere. They have all come together here in UK, and that is what they are now known as the Yoruba First House. So it's about the Yoruba First before Afenifere, before Yoruba World Congress, OPC, and the other groups that I don't have all their names. Agbekoya, there's so many of them. And I don't have the list. So I'm not here to be running after anybody. That is not my job. I'm a media person. If anybody wants us to say something about them, they will come and ask us. The same way they will go and ask BBC or Sky. Don't take me as your Tunde Ednot or Linda Ikeji. I am not a blogger. So respect for the media is very, very important. You cannot just say, oh, we have a group of Koiki Media. You don't talk about that. That is not my problem. That is not the reason I'm here. Mine is to create awareness to those around the world that the danger is there. But we must also come out of that shit hole that you call Nigeria. A very good morning if you've just joined us. I'm going to take some random comment on YouTube. And I say good morning once again to everyone that have joined us so far. The number is 39. Let us also subscribe. I have also told you so many times, Facebook is not our platform. We are still being restricted on Olayomi Koiki. That is why we have set up another one that we are using now called Koiki Media Odudua on Facebook. To enable those of you that are watching us currently on Facebook. If you have not subscribed, I am not asking you to subscribe because I need money on YouTube. I am not your Tunde Ednot that wants to make traffic on any video that is sent to him. Mine is to liberate the people. You cannot compare me with Tunde Ednot. I can categorically say it loud and clear. I'm talking about Tunde Ednot. And likewise, Linda Ikeji, Easter blog or whatever they are called. Silegbe, and whatever I say, what be one dark, he was something in soja de lenu. But Bontimo that is so lórí broadcast me, I stand with it without taking anything down. Apart from our video. If anybody have part of our video saved somewhere, I need them because Facebook took off Wale Walata. We were told somebody act into it. We don't know, but we are working on it. But if anybody from part 61 up to part 96, we have lost all those videos. Some of them are from. Video, if you click on the one that you have with you, the link has been broken because the page is down. So if you are not subscribing to LU YouTube and our Twitter and Instagram, and you wake up one morning and say, Mariko Ike Media, that is not my problem. That is why we are doing everything as hard as possible to make sure that we are still live every day. And I have never stopped being live ever since I have started these. Some of you have said I've lost weight. It doesn't matter. There are more people that are losing weight every day because they don't have any food to eat. If I go into my kitchen, I can eat anything I want. So I am not losing weight for anything. I am losing weight because I believe in what I am saying. Do you believe as well? How truthful are you?
Some people are scared. Some people are worried. Who are you scared of? Kí lẹ wá ń sin Ọlọ́run fún tó bá náà scared. Oh, intense sọ yẹn ti pọ̀ jù, ẹ tone it down. Ta lẹ wá ń bẹ̀rù? Who is fooling who? You call yourself a Christian, a Muslim. O ṣe ń bẹ̀rù ọmọ ẹ̀dá ènìyàn. O ń bẹ̀rù ìlú kan. Then tó bá ń bẹ̀rù ìlú yẹn já kúkú fọ́ ìtò wà tó jẹ́ tiwa yẹn. Ká fọ́ sí pieces. Ká pín sí pieces. Ká padà sórí ẹ̀. Let's go to Ekiti, where we have people have been asking who is Baba Ekiti. Mo ní kó lọ Google it. We have another Ekiti person. Mo máa ní wọn tó máa pọ̀ lọ́wọ́ mi. Martins lórúkọ eléyìí. Ó ṣiṣẹ́ ribiribi. Bí Baba Ekiti ṣe ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni Martins náà ń ṣiṣẹ́. Gbogbo pósítà tẹ rí tó lọ ní Adó Èkìtì, Martins ló lọ ṣe. Bẹ́ẹ̀ fún wa lọ́wọ́, a máa ṣe ń tabá ní lọ́wọ́, a máa fi ṣiṣẹ́. Òun ló gbéra tó lọ sí Adó Èkìtì. Wọ́n ń lẹ̀ mọ́ gbogbo ọ̀kadà lọ́wọ́lọ́wọ́. Wọ́n fẹ́ lọ ní weekend nísìn àròwó fún wọn tó máa fi ṣe poster tó máa fi ṣe flyer àdẹ̀fẹ́ gba freedom ìgbà tá a bá ní la máa lè máa ṣe Gbéranlẹ̀ Martins. Mo kí gbogbo ilé ìwé káàárọ̀. Wọ́n gbọ́ ẹ. Àṣẹ Èdùmàrè. Mo kí Kókìkí náà ẹ kúṣẹ́ takuntakun. Èmi ni o ṣe gan. Gbàdúrà lágbára Ọlọ́run bá máa wà lẹ́yìn yín o. Ní jábọ̀. Àṣẹ Èdùmàrè. A máa ṣe àṣeyọrí ní iṣẹ́ tàbí DSC a máa ṣe àṣeyọrí náà. Àmín Jésù. So mo ṣe tún mìtì máa kan lẹ́kìtì náà. One of the strongest Yorùbá people ni. Bóyá yín sà. So náà èmi pẹ̀lú ẹ̀ ti sọ̀rọ̀. Mi dà pé wà live program ní òde jí kí n. Tó bá jẹ́ pé kan tó wà sensitive o ní láti sọ a máa sọ yẹn lẹ́yìn so. Tó bá jẹ́ pé nǹkan tó wà sensitive let's leave that. So iṣẹ́ ń lọ sà. Alright, no problem. Tí wàhálà sà mo ní kíkí ni sà. Mo ní kíkí gbogbo ọmọ Odùduwà ni sà. Martins ṣé Bàbá Èkìtì lọ gbọ́ níjọ́sí gbogbo èèyàn ń béèrè pé ẹ máa lọ Google Bàbá Èkìtì orí yín ó pè. Wọ́n ń pa Christian wọ́n ń pa Muslim ebi ń pa aráàlú ẹ̀ ń wá ta ní Bàbá Èkìtì ẹ̀yin ọ̀dẹ̀. You can't compare me with it. In tí mò ń sọ jáde lẹ́nu wọ́n bí ẹlòmíì dá tó máa sọ. Èmi ni mò ń sọ bẹ́ẹ̀ and I stand with every word I have said without taking anything out. Gbogbo tí mo sọ ni mo dúró. Ẹni tó bá ń bẹ̀rù ní kẹ́yìn bẹ̀rù èmi ò bẹ̀rù anybody. Àfi tó bá yẹ pé ìntàgbé dání irọ́ ni mò ń pa fún yín. Mo ò bẹ̀rù anybody. Wọ́n ní iṣẹ́ Kóìkì ṣe sùúrù o. Tẹ́lómi bá kọ̀ pé mi bá máa kọ́ máa pé ṣáwọn ilé ní faith ṣá. Mo kàn máa rẹ́rìn ni. I listened to so many calls that have come through in the last couple of days. I just laugh. Ẹgbẹ́ Oòduà dání o gbé Bible dání o gbé Quran dání o tún náà ń bẹ̀rù ìlú kan o ń bẹ̀rù individual o ń bẹ̀rù individual ìgbà wo là ní kú ìgbà wo lò ní kú ìgbà wo lò ní kú tó ń bẹ̀rù ẹ̀dá ènìyàn màmá mi tó da Gbéranlẹ̀. Ẹ káàárọ̀ màmá. Ó kú iṣẹ́ o Odùduwà ó gbé ọ o. Àṣẹ Èdùmàrè. Ọlọ́run bá fún ọ lẹ́mìí gbogbo o. Àmín. Gbogbo ẹ̀yin olóòtú ẹ̀ ní jábọ̀ o ẹ̀ ní ṣìrìn ẹ̀ ní ṣìjẹ o. Àgbà apá ọ̀tọ̀ ò ní ka yín. Àmín Jésù. Mo kí gbogbo ọmọ Odùduwà tó ń gbọ́ mi ní tilé tó kó ẹ gbọ́ mi yín kétékété ẹ gbọ́dọ̀ bẹ̀rù. N ò fẹ́ kú ní outside rẹ̀ láti lè wá sílé. Because àwa tá a wà níta a mọ ẹ̀tọ́ wa. A lot of people yín náà tó wà ní Nàìjíríà ẹ mọ ẹ̀tọ́ yín a lot of people dẹ̀ mọ́ kò sí nǹkan kan tí wọ́n lè fi yín ṣe. Tí wọ́n bá gbé ní gbígbóná ẹ bá wọn gbé ní gbígbóná tí wọ́n bá lè gbé ní tútù ẹ bá wọn gbé ní tútù ẹ dákun ọmọ Odùduwà ẹ sọ jí gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ̀ ẹ ń sùn oorun yìí ò dáa oorun tẹ́ ń sùn yìí kò dáa ẹ dákun àwọn ọ̀bàyéjẹ́ yìí ẹ má wà lẹ́yìn wọn. Ẹ má jẹ́ ká fi nǹkan bá jẹ lónìí ká fi ba ọ̀la wa jẹ́. Àánú àwọn ọmọ tí yín ò ṣe yín ni. Àwa tá a wà lẹ́yìn odi fẹ́ padà wá sílé. Bí ìlú wa ṣe rí ò fún wa ní kọ́rẹ́jì láti wá sílé, kò fún wa ní ìfọ̀kànbalẹ̀ láti wá sílé wá jókòó. Ilé lábọ̀ sí ní oko. Kò sẹ́ni tó gbàdúrà ó pín sájò. Gbogbo àwa ìyá bàbá tá a wà lẹ́yìn odi ilé lábọ̀ sí ní oko. A fẹ́ padà wá sílé. Ẹja ìjà òmìnira yìí níjà wípé ilẹ̀ bàbá ti wà ní bìkọ́sí ilẹ̀ bàbá wa ni orí la fi rìn débẹ̀ kú ṣẹ̀ṣẹ̀ ibi tí wọ́n ta ẹ̀jẹ̀ gbogbo wa sí nìyẹn ibi tí wọ́n ti tọ̀ wá nìyẹn àwa tá a wà outside tó bá jẹ́ wípé a fẹ́ gbè
lẹ́yìn àwọn ọ̀bàyéjẹ́ yìí ni à ń jẹ àmú à ń dàgbà òkè à ní láti sọ wípé dandan but rárá à ń ṣe ọmọ ìdùà ní nǹkan tá à ń jà fún gbogbo ẹni tó wà ní gbogbo ìka nílùú òyìnbó ìjà agbára tá à ń jà nínú ẹ má bẹ̀rù ẹ má ṣojo ẹ dìde kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ Ọlọ́run wà lẹ́yìn yín gbogbo àwa tá a wà lókè òkun wà lẹ́yìn yín tí wọ́n bá gbé ẹ ní ọwọ́ gbogbo orílẹ̀-èdè ni ó bá wa gbọ́ sí gbogbo orílẹ̀-èdè ni ó bá wa gbọ́ sí ètò ń lọ lábẹ́nú ẹ má bẹ̀rù ẹ dìde ẹ jáde ẹ túyáyá ẹ jàfẹ́tọ̀ yín ẹ má jẹ́ kí ìyàwó jẹ ọmọ Yorùbá ìyàwó ní jẹ wá ẹ dàkún ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. ẹ ṣé gan màmá mi, thank you very much. Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa ní ọkùnrin ní obìnrin, I say very good morning. Let us go into what is this amalgamation tá tẹ̀ ń sọ̀rọ̀ lé lórí. Ta ló lè bá wa sọ ìtumọ̀ ẹ̀ gan ní Yorùbá? Ẹ jẹ́ ká tẹ̀ gbé lọ pé kí ló ń pè ní amalgamation? Kí ló ń pè bẹ́ẹ̀? Kí la lè mọ̀ nípa ẹ̀? Kí la mọ̀ nípa amalgamation? Kí ló ṣẹlẹ̀ gan ní 1914 tí ìyà fi wá ń jẹ wá dísìn ní 21st century? Kí la ìyà tí wàhálà tó dá sílẹ̀ ní 1914 ìyẹ́ ẹ̀ màlá máa ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí èyí tẹ̀ ń gbọ́ mi ní gbogbo àgbáyé. Ìyà yẹn òun náà mà lélẹ́yìí tí ọmọ kékeré Nigerian children suffering in a lead poison crisis ẹ jẹ́ agbọ́ fọ́nrán ìdí ẹ̀ ká tó padà sí kí la amalgamation gan kí la amalgamation gangan la kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí àmọ́ a very good morning, let's go quickly. Ìtò bá béèrè ẹni tẹ́ bá kí mi èmi náà kí yín tọkàntọkàn tí mo kí yín ní ti kò ń ṣe ta láwo mo kí yín ní ti mùsùlùmí pé asalaamu aleykum mo kí kristẹni tó ń wò lọ́wọ́lọ́wọ́ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo yín mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe gbogbo ìgbésẹ̀ tẹ́ ti ń gbé lẹ́yìn tẹ́ ń gbé ìgbésẹ̀ gbogbo yín la kí pátápátá a kí àwọn orí adé tó ń wò wá yes wọ́n náà ń wò wá a kí wọn a fi tọ̀wọ̀tọ̀wọ̀ kọ́ bá wa dá sí i a mọ̀ pé position tẹ́ wà ó le díẹ̀ ó ṣe kẹ̀rìn díẹ̀ àmọ́ torí pé ó le díẹ̀ yẹn à ní kẹ́ má ṣe nǹkan kan ẹ bá wa dá sí gbogbo orí adé ẹ má wò wá níran wọ́n máa ń pa wá lọ màrélé a máa ń kú ẹlòmíì ti ṣiṣẹ́ nílùú òyìnbó ó ti tó àsìkò kó wá sílé ilé ò mà ṣe wá kẹ́ ẹ ṣùgbọ́n ní ilé ní ibi kan táwọn tí wọ́n ń sinmi a mà lè wá sinmi nílé mọ́ ilé tí Boko Haram ń pa wá tó jẹ́ ká rí gbádùn ẹ jẹ́ àtúntò lọ sórí kọ́là tó ń bọ̀ yìí ẹ̀yin lẹ lètò èmi ni mo gbé wá ẹ máa dá sí i ẹ gbéra ńlẹ̀ ẹ̀ tó ń pè wá ẹ bá wa dá sí i. ẹ lọ ẹ kúṣẹ́ o. àwa nìyẹn. òdòdó àgbè wa o. àṣẹ Èdùmàrè. ẹ kúṣẹ́ ẹ̀gbọ́n. àṣẹ. yes sir. mo fẹ́ try láti sọ wípé nǹkan tá à ń pè ní ìbẹ̀rù. fear. èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀ òkùnkùn ló ń jẹ́ bẹ́ẹ̀. fear. so èṣù ní ká gbọ́dọ̀ gba èṣù láàyè. fear. àwọn èèyàn á ti máa ń bẹ̀rù jù nítorí pé ní ìbẹ̀rù èṣù ní so a gbọ́dọ̀ bẹ̀rù ọmọ akínní wá o ẹ kúṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí ẹ sọ ẹgbẹ̀rún lẹ̀ UAE bíbá ìláwà wà Dubai bíbá ìláwà wà ọlọ́pàá kọ̀ọ̀kan pẹ̀lú brand new jeep kọ̀ọ̀kan ní pẹ̀lú AC. Pẹ̀lú AC ọlọ́pàá kọ̀ọ̀kan pẹ̀lú jíìpù ni so àwọn ọlọ́pàá wa náà wọ́n ní láti tó especially àwọn tó jọ àwọn ọmọ Odùduwà wọ́n ní láti bẹ̀rù gbogbo àwọn kan tẹ̀ ń sọ yóò wà nínú òfin wà nínú constitution pé tá a bá ti jọ gbé for some time tí gbé wa tí ò bá ti rọrùn we can separate it's not by force it's not by force ìyà jẹ́ àwọn èèyàn gan ìyà people are sovereign ìyà yẹn pọ̀ people are sovereign ìyà yẹn ti pọ̀ jù ó tẹ̀ ti kọjá ojú pálí báyìí ìyà táwọn èèyàn ń jẹ nísìn kò ń ṣe kékeré. ẹ kú iṣẹ́ ẹ̀gbọ́n o. ẹ ṣe gan ni. àánú fàdúrà ràn yín lọ́wọ́ sà. àdúrà gbogbo wa gbà. lórí amalgamation la sì ń sọ̀rọ̀ lé lórí ìdí tí gbogbo wa fi ń jìyà lọ́wọ́lọ́wọ́ báyìí àsọ nínú ẹ̀. ìyàn kan béèrè lórí YouTube ó ní please October 1st in Nigeria what are you doing about the security in Nigeria? nígbà tí a ti ṣàlàyé fún yín bí ẹ ṣe darapọ̀ mọ́ wa ni pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ bó ṣe máa bá àwọn gómìnà sọ̀rọ̀ pé a máa ṣe ìwọ́de o peaceful one gómìnà tó bá dẹ̀ ti fún ní lẹ́tà that means pé yẹn ń gbé wá sójú mi gómìnà tó bá ti fún ní lẹ́tà that means pé
òun ló láti protect gbogbo ẹni tó bá máa jáde o under international law and Nigerian law. ẹ já gbé ẹni tó ń pè ká tó tún padà sórí. olówó pẹ̀tù ọgbọ́n ọba ṣe o ṣe rí ibi tọ́rọ̀ yìí dé yìí a ti gbọ́ lẹ́nu àwọn Afẹ́nifẹ́re despite the fact pé wọ́n ṣì ń nag lórí restructuring but nísìnyí a ti gbọ́ pé àwọn politician wa pé àwọn ni wọ́n ń fa ìfàsẹ́yìn bá wa. It is time for us to start dealing with them now. The Constitution has stated it clear that we can go. This amalgamation is not by our own wish. Tí wọ́n fi so wá pọ̀. So we don't need any fear now. Cherry gbogbo àwọn politician tí a wá ń wò ẹ má jẹ́ ká ṣe nǹkan kan ẹ má jẹ́ ká ṣe báyìí. Let's start dealing with these people. Wọ́n lórí méjì now. To hell with any one of them. Wọ́n ní lórí méjì. They are there to represent of them. They cannot do anything. Let's bring down. Let's come kill or at everybody. Kí wọ́n jáde. Ẹjọ́ tábà yẹn à ń ṣe gbá à ń ṣàwọ̀ àdúró jọ́ ò la fẹ́ dúró di gbogbo ranu yẹn dà. Ìjà ló ń bá wa jà wọ́n fẹ́ pa wá ní ẹjẹ́ káà náà dojú ìjà kọ wọn ká mú wọn wálẹ̀. That is it. We don't need to be à ń sọ̀rọ̀ lọ títí. Ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí organize. That is it. Ẹ ṣe. Okay. Mo rí kọ́mẹ́ǹtì Ọláyínká Adésínà. I am fully in support of this noble adventure. No one here in Nigeria is so bold to organize such. Can also find that he organized Tomashi. Yeah, just leave that alone. Those of us who can do it are financially handicapped. But go on. Àwọn alálẹ̀ Yorùbá kò ní dojú tì wá. Okay, Àṣẹ̀dùmarè. But everybody wants freedom. But nobody wants to do anything. Sherry bí tí fear tí wọ́n create fear sí àárín àwọn èèyàn. Everybody wá ń bẹ̀rù. Ẹ jẹ́ ń fi ìlú tí wọ́n sì ń fa wàhálà lọ́wọ́lọ́wọ́ nísìn ẹ jẹ́ mú yín lọ sí ìlú náà. Let's take this away and bring another page. Sori ibi tí wọ́n bá ní mo ṣe máa padà sáwọn link tí mo ti open yẹn o because I love what I'm doing now because I can do so many things because this machine is going smoothly. So, and we can show you things as quickly as we are talking about it. Wọ́n pè lú kan lọ́wọ́lọ́wọ́ ní Belarus. I'm sure pé ẹni tó bá ń follow news. We have a caller from Lagos, Nigeria, location 9. Ẹgbẹ́ránlẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn gómìnà which is government. Ẹgbẹ́ránlẹ̀. So nǹkan tó fẹ́ sọ lórí tó ni pé mo discover wípé àwa Yorùbá àti máa ń fi ìbẹ̀rù síwájú which suppose not to be so. Those governors are there to serve us. We are the ones that put them there. We shouldn't be afraid of them. The more we are afraid, the more they will be suppressing us. I know quite well you said that they will be making provision on how to present a letter to them and to create awareness that we are coming out on October 1st. Yes. But the fact is that some of them will still deny that the letter will go get to them. But because of this, we the youth, most especially we the youth, because our young àti bàbá oníṣẹ́ ló sọ pé àwọn ò lè jáde torí pé àwọn ti dàgbà. But the fact is that we the youth, we should champion the rally. Ẹjọ́ jáde tó bá jáde ẹ̀rú máa pa àwọn gan. Tó bá ń sọ sẹ́yìn, àwọn gan máa ń gbà ẹ̀rú ń bọ̀ wá, á túbọ̀ máa suppress wa ni. So nǹkan tó ń bẹ tẹ́lá ti sọ ní fún let's mobilize ourselves to come out in full force. Báwo gbé wáyé pé àpòtá jáde ẹ̀rú máa bà wọ́n máa sá sẹ́yìn. Ó yàgbọ́ àwọn olùdókòwò táwọn sọ̀rọ̀ ìgò. Ó wáyé pé àpò we come out in mass àwọn ọgbọ́n ẹ̀rú máa bà wọ́n. Òní ní ìṣòro tí tó bá ní kó ṣe. So nǹkan tó ń kọ̀ tẹ̀lé sọ nípa ìyẹn nìyẹn. Thank you very much. Thank you. If you have not signed the petition and the poll, can you just indicate yes? If you have not signed the petition and the poll, ta ló ti sign poll láàrin gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí from different platforms. Ta ló ti gbọ́ wa? Somebody is sending a message. Well done, sir. Somebody is listening to us on MixLR. I say good morning to those of you that are on MixLR. And I say thank you very much. We have people that are listening to us on MixLR. QRUS.
Welcome on board. Thank you very much. Help us to share the link as well. If you have not signed the poll or the petition, can you please indicate yes? We have people that are listening to us across different channels this morning. As they are listening to me on Twitter, they are listening to us on YouTube, on Instagram, MixLR. We have other platform that is coming up. Any of our videos, whether you have downloaded it and you put it on your YouTube. I'm not talking about the 30 seconds video, because somebody will say, we have that 30 seconds. No, I'm talking about full-length videos. Let me know, because we are working on another project, and those videos that we've lost about almost 30 episodes of my videos on Facebook, on Wale Walata. So anyone that have any of those videos, please, if you have not signed the petition, this is the time that we want to know who is really Omo Oduduwa. If two things we were asking this morning, if you have not signed the petition, just indicate yes. We are not trying to make you down and all that. Somebody will send you a message straight away. We are looking for 1 million Yorubas. In Bolatimari, won 10 Yoruba sign petition at the poll. My name is Olayomi Koiki. It's called Koiki Media. Egberanle, en ton pe wa láti Germany. Ẹ má gbọ́ra yín ní background. Ẹ tún gbọ́ra yín. Background noise wà. And struggle láti gbọ́ yín. There's a lot of noise at the background. Ẹ mute tẹ́ fi ń gbọ́ yín lẹ́yìn. A lè gbádùn yín. Ẹ bá wa mute tẹ̀yìn sẹ́, please. Ẹ jọ̀ọ́. Ẹ mute tẹ̀yìn ti background yẹn, ẹ mute ẹ completely. Alàgbà tó pè wá, mò ń bẹ̀yìn ẹ jọ̀ọ́ ẹ pè padà. But tẹ́ bá ẹnitẹ́pọ̀ tó bá ti pe orí program, kò bá jẹ́ tèmi ni ti màmá wa bí kẹ́ni. Ẹ mute tẹ́ fi ń gbọ́ mi yẹn. Nítorí pé èyí tẹ́ fi ń gbọ́ wa yẹn ó interfere padà. A lè gbọ́ yín. Alàgbà yẹn ló tún pè padà. Ṣé ń gbọ́ mi ìgbà gòkè? Ẹ káàárọ̀ ẹ fi ṣe ẹ̀jú. Ọlọ́run Olódùmarè á máa fún ìjẹ o. Ẹ ṣé. À ń gbọ́ yín kétékété, à ń gbọ́ yín. Ṣẹ́rí kan tí ẹ sọ láàárọ̀ yìí, ìṣòro ta ní gangan lẹ mẹ́nu bà láàárọ̀ yìí. Ìbẹ̀rù. Ìbẹ̀rù òun ni wàhálà wa. Àwọn tó jẹ́ olórí wa nínú ẹ̀sìn, wọ́n ti fi ẹ̀rù yẹn, wọ́n ti kojú wa náà nípa ẹ̀sìn, wọ́n ti fi jà wá lólè ọkàn. Bíbélì sọ níbi kan wípé tí wọ́n bá gbé ẹ létí ọ̀tún, wọ́n á ní kókó tó sì sí. Àwọn aṣíwájú tó jẹ́ leaders religions, wọ́n máa sọ fún wa wípé ó sì máa dá, ó sì máa dá. Ìwà náà mọ̀ pé tó bá ti gbàdúrà ó máa dá, ó sì òun kí Nàìjíríà kó ṣe tó wà á rí tiẹ̀ ṣe. Má bẹ̀rù bó ṣe wù. Ó kó nǹkan wọ̀nyí, òun ló kó bá wa tó wá ń kó ẹ̀rù sí wa lọ́nà pé kí ló kàn mí èmi àkúrí tèmi ṣe, kí ló kàn mí èmi àkúrí tèmi mú. Kò jẹ́ ká ìkísà wípé ìyà jẹ wá. Ìdí ẹṣẹ́ gbogbo nǹkan ní àdúrà lè ṣe, gbogbo nǹkan kọ́ làdúrà lè ṣe, àwọn nǹkan wà tó jẹ́ pé ó ní ìgbésẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi ìbúra kókí? À ń gbọ́ yín kétékété. Ẹ̀wọ̀n mo rántí ní Tunisia ní Tunis nígbà tí pírẹ́sidẹ̀ntì tó wà ní Tunis tó fẹ́ kick her out. One young boy university student tó kàwé tó wáṣẹ́ tí ò ríṣẹ́ ló lọ síwájú mínísírì wọn. Wọ́n da petrol sílẹ̀ lórí. Petrol wọ́n dà lórí ara ẹ̀ ó dẹ̀ fi lọ sí. Àgbọ́yé. Ibi tí wàhálà ti rú jáde nìyẹn ní Tunis tó fi kíkì president wọn out ó ti lọ́wọ́ 20-something to 30-something years. Àgbọ́yé. Ṣùgbọ́n àwa Yorùbá a lè ṣe àwọn òbí ẹ̀ máa sọ pé ó máa dà ṣọ́ọ̀ṣì ni kó lọ ọ̀dà àmà ni kó lọ. Àwọn kókó tó ní ìdíje àti láti gbé ayé ìdíje àwọn religious wọ́n ti fi mọ àyà ìbẹ̀rù wọ́n ti kó tí wà lọ́pọ̀ jù. Nípa ìgbàgbọ́ tí kò ní ṣe. Ẹ wọ àwọn Muslim tó bá sọ pé àwọn Haúsá bá níbi sílẹ̀ láì wọ́n ti yá
Yorùbá pàápàá ta jẹ́ Christianity wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kó ẹ̀rù sí wa lọ́pọ̀ jù. Àwọn ọdẹ sọ láàárọ̀ yìí inú mi dùn gan tí a bá lè mú kọ́ yẹn kúrò lọ́pọ̀ wa. Ẹ̀sìn tó ní ẹ̀rù rẹ̀ bá ṣe léyìí àwọn Yorùbá ò ló lè dáyọ̀ dúpẹ́ tó máa náà fẹ́ pọ̀ bẹ́ẹ̀ sí lọ́rùn. Àwọn Haúsá wọn dáyọ̀ dúpẹ́ wọ́n dẹ̀ fi ọbẹ̀ sí lọ́rùn lẹ́sẹ̀kẹsẹ̀. ṣe gan láti Germany ní kọ́ọ̀lù yẹn ti wá ẹ rí i pé mo fi fídíò kan tí mo play ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nínú ẹ̀ lára àwọn ìyà táwọn èèyàn ń jẹ lójú. Some of the worst affected victims of Zamfara's lead poisoning crisis. Symptoms here include paralysis and even brain damage. In the village of Sumke, 4-year-old Umaima can neither hear nor speak. Her mother Hajara says they used to process gold ore at home, and this is how her daughter was contaminated. Zamfara has rich gold deposits. These miners take incredible risks, spending days underground trying to dig their way out of poverty. They bring the rocks here for processing, but there's a high concentration of extremely toxic lead in the dust that's released. Experts say the levels are the highest in the world. A lot of the processing used to happen here in the village, and even now the miner's playground. At least 8 villages in this area have been contaminated. In what is one of the worst, more have been left needing urgent medical attention. The aid group Doctors Without Borders. Children receive medication which helps clear the lead from their bodies. This can take up to 15 years. Aid workers worry the government may not have the capacity to take over this treatment. The State Ministry of Health and the Federal Ministry of Health, they are not active on the ground. There is funds which has been released for medical intervention through the Federal Ministry of Health. Up to today, we have not seen them. And lead treatment is a complicated treatment. It needs a lot of training. The man-made disaster, it's not a natural disaster. Illegal mining is the underlying reason for this. Lack of awareness is behind it. We can't sit behind and sort of not take anything, take action. Government will continue to take all steps to protect the lives and well-being of its people. The reason why we must leave, and some of the reasons started from 1914, the amalgamation. Let's go back here. Okay, I think we have Chris. We have a caller, Chris from Lagos, calling from Imo. Hello, good morning. Good morning, Chris. You are live with us. Go ahead, Carol. Hello, good morning. We can hear you loud and clear. Very good morning from this end. Good morning. We have another caller. Hello. Momentum pé ẹ káàárọ̀ ẹgbẹ̀ránlẹ̀. Ẹ káàárọ̀ ṣe ló sọ̀rọ̀. Ẹgbẹ̀ránlẹ̀. Lóru àná mọ́jú ni. Lánàá yìí. Lánàá mọ́jú ni. Èmi kan fúnra mi mò ń sunkún lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ ìyá tó bí bílẹ̀ mọ́ náà fúnlẹ̀ máa kiri ọjà. Ìyá tó bí bílẹ̀ mọ́ olóògbé ló máa kiri ọjà ní gọ̀dọ̀. Láti ilé tó ní. Bẹ́ẹ̀ ló máa kiri ọjà ní gọ̀dọ̀. Is there any way? Is there any way for us to ẹ wo? I'm tired for. Kábíyèsí Ọlọ́run. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ìyàbọ̀ òun jẹ́ mi tún pé mi túbọ̀. Ṣáà ṣe sùúrù. Àtiwà almost there. Ṣe sùúrù ni. Sùúrù ni. For this talk, please, is there any way forward? I'm ready. I'm ready to do anything. Ṣe sùúrù. I'm ready. We're almost there. Please, is there any way forward? We're almost there. We're almost there. Serious. Also, I like Oto. That is what people are going through on a daily basis. That is what people are going through.
That is the reality of what people are facing every day. So when people tells you Nigeria is going to work, ogun sniper lálẹ́ àná ọ̀rọ̀ aláìná lóhun ṣì ń sọ yìí. O láti gbóhùn sókè ká lè gbọ́ ẹ dáadáa. Ẹ káàárọ̀ gbogbo Odùduwà. Wọ́n ń gbọ́ ẹ kétékété. Ṣé ẹ rí gbogbo ṣe rí gẹ́lẹ́ nìyẹn? Àwọn ẹ̀gbọ́n pé ó ti wà ní a new nation. Because ojoojúmọ́ tí bá jí báyìí inú máa ń bí mi. I'm not always happy. If I wake up and still see myself and my family in this situation for one night, because things are not working, things are getting hard, getting more harder, more tougher. I wish there is something we can do, and I would tell my people that let them wake up and create this outside. There is nothing they will do. There is nothing they can do. They can't do anything to us. And scatter these things once and for all. Let's scatter this once and for all. Yeah. Let's have our so that we can drink water, a bit water. It's enough for this. Enough for this. Got another call coming through. It's a very busy line this morning. Ẹ káàbọ̀ sórí ètò, Mr. Rick. Hello, Mr. Koiki. Ẹ kú ètò. Ṣé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wà láì the next thing tó máa padà dà yẹn. Ṣé tábà ní ká ní sùúrù lóòótọ́ a máa ní sùúrù but nǹkan tó máa padà ṣe gbẹ̀yìn yẹn. Because ṣé àwọn Fúlàní àti àwọn herdsmen Boko Haram fún yín o. Tó kí ni mo ti ń sọ pé Nàìjíríà máa dáa. Mi ní ìṣòro ní ti dàgbà almost fẹ́ dáa. So my better can push it to Konika Kuku and Uwe. Okay. Abina Konika Kudawa. Okay. Because Shera of Fulani at our so called politicians see they are not ready to do it. They are only concerned about themselves. They are not concerned about the masses at all. Fight our way out. Mix LR. Go and share it. I'm not going to receive any calls for 5 minutes. Share this broadcast because you heard our caller saying what we can do now is to raise the bar of the awareness. Go and share. Do not call the broadcast now for just 5 minutes. The next call will be at exactly 11:30. Mo fẹ́ kí gbogbo wa lọ sí different platform ta ní ká lift gbogbo information ni. Let's start sharing it. Let's start sharing it. Nobody should call. We have put this broadcast on hold for the time being. Let us go and share. That is the only way we can stop this contraction. Go and share it. Esther, I can see you just share the video. We are looking for 1 million Yoruba. We only have 11,000 people that have signed the poll. I can see you. I have a lot of device here. So if you share it, come. I've shared the video. Joy Gold. Get this go up a little bit. Tell you mo pe ya nja won Nigeria sha. Pẹ̀lú gbogbo tó ń sọ lórí platform yìí. I don't have to name the platform. I was just worried. Lílẹ̀ tí ó lọ́ra tó lómi tó ní gbogbo ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ máa pín fídíò yìí. Olúwaṣẹ́ni Martins, Luther King, Tosin Damilare, àwọn ti Russia nìyẹn. Do a start watch. Jẹ́ kí wọ́n mọ̀ lórí platform ẹ pé sẹ́ a máa ṣe peaceful rally. Ìtorí pa fẹ́ kúrò nínú oko ẹrú. Tàwa. Láti 1914, enough is enough. Mo rí yín màmá mi Folúkẹ́, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. We need to make this work before the end of this year. It can happen. But we need the numbers. We need the people to come out officially. Not just Koiki Media talking and all the media. We need everybody to come out and we can shut Nigeria down this year. It is possible. Emma Ropeko ṣe là ń sọ. Go and share the broadcast. At 11, bí ẹni tó ń pè yàn tí gbọ́n kan tá à ń sọ pé àgbà call kankan. Ẹ lọ máa share video yẹn. Ẹ lọ máa send ẹ̀ káàkiri. I'm going on Twitter as well. Go on the platform of Twitter. Ico Farmers. We need. Kò tẹ̀síyàn kankan tó ń bí there. Go there and tweet from there and come back. Ìyá ò jẹ́ family wọn ni. Enough is enough. Let us end location 9 call Nigeria. Enough is enough. Thank you very much, Oman Joan. We say good morning to all our Biafra brothers and sisters.
on the YouTube ẹ fi pé mo fẹ́ fi máa gbowó ni àwọn èèyàn wọ́n comment oríṣiríṣi mo kàn pa àwọn tí yà ń jẹ ìyá tí wọ́n èmi wà òkè nísìn kitchen rice tí bá fẹ́ kọ́ bá mi ṣe spaghetti kò sí nǹkan tí mo fẹ́ jẹ nínú ilé láàárọ̀ tí mo lè rí jẹ òun fún ní the reason healthcare 1914 amalgamation the reason why your children tí wọ́n níyàn kan fẹ́ is action call Nigeria once and for all it is not working. It is not going to work. We have about 2 pending. Táyé bá kí bí ti tèmi. Ó pè rẹ̀ lọ́mọ Òdùà. Pastor ẹ̀ wọ́n tó lè activate. Ẹ mọ̀ pé lómi ọmọ ìjọ nísìn kò sọ fún pastor àti imam. Ẹ̀kọ́ má bàa gbọ́ pé mò ń sọ̀rọ̀. Òdùà ń ṣe pé tá à ń sọ pé ẹlẹ́dẹ̀ àbí pọ́ọ̀kì. No! Òdùà nǹkan tó dání tó máa dẹ̀ra fún wa tó máa rọrùn fún wa. Ṣé Nàìjíríà rọrùn fún ẹ? Ǹjẹ́ o níná ní Nàìjíríà? Ǹjẹ́ o róúnjẹ jẹ? Omi lélẹ̀ bottle water làwọn ó ń fi fùfú ó fi ń kan mi. How can somebody